Mo kí gbogbo wa lọ́kùnrin lóbìnrin káàkiri àgbáyé ní gbogbo ìtẹ́tù láǹfààní láti tún máa wò mí. Mo kí wa pé a kú ìsinmi tòní ọ̀dẹ̀ òdòbí gbogbo ara lè ń kọ́. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín nítorí Ọlọ́run, nítorí Ẹlẹ́dàá, nítorí Elédùmarè. Bẹ́ẹ̀ bá ti ń wọlé, ẹ bá mi máa pín ètò yìí kó máa lọ káàkiri. Ẹ bá mi máa pín ètò yìí kó dé ọ̀dọ̀ gọ́vnọ̀ Osun State. Tó bá ṣe ẹ bá mi táàgì wọn, ẹ̀yin tẹ́ bá ní táàgì wọn. Ẹ̀yin tẹ́ bá mọ ọ̀yàn tó bá súnmọ́ wọn, ẹ bá mi pè wọ́n ṣàkíyèsí lórí fídíò yìí. Ẹ jẹ́ kí n ní sùúrù díẹ̀ kí àwọn èèyàn gbórí wọlé. Ẹ káàbọ̀ sórí ètò. Tẹ́ bá ti ń wọlé, ẹ jọ̀ọ́ ẹ bá mi máa like, ẹ dẹ̀ bá mi máa share ètò yìí. Mo fẹ́ kó kan gọ́vnọ̀ Osun State lára. Nítorí pé wọ́n ní kí ni wọ́n ní ó ń bọ̀ àwọn là ń dẹ́dẹ́. Ẹ bá mi máa wọlé bọ̀ ẹ jọ̀ọ́. Ẹ bá máa wọlé bọ̀. Mo ń bọ̀ o. Aha, ó dàbí pé ọ̀yàn tí ń wọlé. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, Ilésànmí tọ́pọ̀lọpọ̀ yàn mọ̀ sí Yoruba Space. Mo kí wa pé a kú ìsinmi tòní lẹ́ẹ̀kan sí àsìkò bójú ọjọ́ ṣe lọ́dọ̀ wa. Ẹ káalẹ́ Mr. Gentle. Ẹ káalẹ́. Ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn jọ̀ọ́ ẹ bá mi máa pín ètò yìí. Ẹ kọ́kọ́ bá mi gbogbo group tẹ́ bá wà níbẹ̀ bá mi máa share síbẹ̀. Ẹ wá bá mi máa táàgì àwọn tẹ́ ẹ bá mọ̀ tán bá súnmọ́ gọ́vnọ̀ Adeleke ní Osun State. Ẹ bá mi máa táàgì wọn. Torí nǹkan ó lè ta àtúrí yìí ó lágbára. Àwọn nǹkan kan ṣàwàtẹ́ pé àti ẹ̀ nílérò ànífọkàn sí ẹ̀kọ́ dédé jíjọ kan ẹ̀kọ́ dédé gbọ́ pé báyìí tún ti ṣẹlẹ̀ nínú Nàìjíríà nílẹ̀ Yorùbá. Ẹ wá máa wò pé ṣé àwọn tó ń gbé nǹkan jáde ṣé wọ́n kàn máa ń ṣe àdábọ̀wọ́ ara wọn ni, ṣé fúnra wọn náà kàn máa sùn jọ̀kọ́ tó kàn máa jí tọ́wọ́n ti ẹ̀ ní ro implication kankan tó wà lẹ́yìn nǹkan tó fẹ́ ṣe wọ́n dẹ̀ ṣe. Láì ní dènà pẹ́nu mú mọ̀ pé ẹ ti rí àkọlé tó wà lórí program tẹ́ wọlé sí yìí. Information tá a rí gbọ́ ó jẹ́ òótọ́ ni o kò jẹ́ òótọ́ ni kò tíì torí mo ti track ṣe àwọn investigation kankan. Àwọn investigation tèmi dẹ̀ ṣe ó ń fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ni nǹkan yìí ti ṣẹlẹ̀. Investigation tí mo ṣe ó ń fìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ni nǹkan yìí ti ṣẹlẹ̀. Wọ́n ní wọ́n ti ta Osun Osogbo festival. That is the breaking news. Osun Osogbo festival tí àwọn ọmọ Yorùbá máa ń lọ lọ́dọọdún láti fi ṣe láti ṣe ayẹyẹ Osun Osogbo tó ní kálukú ló máa ń lọ tó máa lọ ń béèrè ohun tó ń fẹ́ lọ́dọ̀ Osun Osogbo. Wọ́n ní mo jẹ́rìí bàbá Adeleke. Okay. Ẹ ṣáà máa wọlé bọ̀. Pẹ́pẹ́ yẹn fẹ́ gbọ́mọkàn lálẹ́ yìí. Pẹ́pẹ́ yẹn máa gbọ́mọkàn lálẹ́ yìí. Ẹ bá wọlé bọ̀ ẹ jọ̀ọ́. Mo máa fún yín ní àwọn eléyìí tó wá dùn mí jù. Ohun tí wọ́n ṣe, ẹ jẹ́ ká jọ sọ báyìí. Ohun tí à ń sọ yìí, ohun tí wọ́n ṣe yìí lọ́dọ̀ tèmi gẹ́gẹ́ bí àbá ti tèmi, mi ò rí bí gẹ́gẹ́ bí nǹkan tí ò dáa pátápátá báyẹn. Bí wọ́n ṣe sọ pé wọ́n ta Osun Osogbo yẹn kò ṣe pé nǹkan tí ò dáa pátápátá báyẹn ni màá láyé yín a máa sọ àlàyé tó wà ń bẹ̀. Ẹ jẹ́ kí n máa rí kọ́mẹ̀ntì yín tẹ́ bá ti wà ń bẹ̀. Wọ́n ní bad news everyday. Bàbá mi Dutchman Pounds ẹ̀ka káàbọ̀ sórí ètò. Bàbá Adéníjì Adéwọlé wọ́n ní mo jẹ́rìí bàbá Adeleke. Wọ́n ní Nigeria is a cruise. Ẹ jẹ́ kí wọ́n ka kíní fún yín. Wọn kọ́ pọ̀lọpọ̀ àti ó ṣeṣe káwọn kan náà ti máa rí news yìí ṣùgbọ́n ṣeṣe káwọn kan máa tí ì rí kúlẹ̀kúlẹ̀ kí ló ń ṣẹlẹ̀ gangan. Now this is the nǹkan tó jẹ́ kí n gbàgbọ́ pé òótọ́ ni kíní ti ṣẹlẹ̀ tó fún mi ní ìdánilójú pé kíní ti ṣẹlẹ̀ òun lélẹ́yìí. Ṣé rí public notice tó wà lọ́wọ́ mi mo rò pé ẹ rí public notice tó wà lọ́wọ́ mi yẹn
it's a sign and an assurance that this thing has been approved. Ẹ̀yin ṣì ń trust the politician. Mr. Adesola Razak, and trust the politician. And trust. Kódà kò ń ṣe Nigerian politician nìkan lè gbọ́dọ̀ trust. Politicians all over the world ni. Èèyàn máa ń trust politician. Okay, ẹ jẹ́ kí n ka nǹkan tó wà ń bàjẹ́ fún yín kẹ́ ẹ tó mọ nǹkan tó ti ṣubú lọ ọmọ Yorùbá. Ohun tó ti ṣẹlẹ̀ sọmọ Yorùbá tá à tí ì fúnra. Ẹ jẹ́ kí n ka nǹkan tó wà ń bàjẹ́ fún yín. Ṣé ti rí? Wọ́n ní important public notice. Okay? Notice wọ́n bá wọ́n sọ pé no media house broadcast, print or OOH and social media digital platform, influencers, skit makers or merchandisers should broadcast, publish or use any content, logos, photos, videos, audio clips, etc. related to the trademarked and copyrighted Osun Osogbo Festival 2024 without the written permission of the organizers. Wọ́n ní kò jẹ́ bẹ́ẹ̀. Okay. Now, bóyá ó máa jẹ́ bẹ́ẹ̀, bóyá ó jẹ́ bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀, a sì máa gbọ́ síwájú. Wọ́n ní total compliance with the directive is mandatory. Whoever violates the above or infringe on the intellectual property rights of the Osun Osogbo Festival 2024 will be liable and will be made to face the full force of the law, including potential legal action. Okay? Wọ́n tún wá kọ síwájú bẹ́ẹ̀, wọ́n ní for inquiries to obtain consent and permission for usage of the content of Osun Osogbo 2024 festival, please contact wọ́n forúkọ síbẹ̀. Now, orúkọ tó wá fi síbẹ̀ àti àwọn tó ra kíní gangan òun ni main concern fún èmi. Now, wọ́n sọ pé you can contact name Wilson Chibututu, then the company Our Heritage Branding and Advertising Limited, marketing consultant for Osun Osogbo Festival. Then wọ́n fi phone number wọn sí. Now, ẹ bá mi máa like program yìí ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ bá mi máa share bẹ́ ṣe wọlé. Pẹ̀lú nǹkan tí mo kà jáde yìí, mo sọ fún yín lẹ́kọ̀ọ́ wípé wọ́n private nísìnyí báyìí wọ́n fẹ́ privatize Osun Osogbo ni. That is just the summary of nǹkan tí wọ́n ń gbìyànjú àti ṣe. Now, tẹ́ ẹ bá ní ẹ fẹ́ privatize Osun Osogbo, mo nígbàgbọ́ pé kó tó gbé gbèsè kan gbé yìí, kó tó di pé wọ́n privatize yìí àbí wọ́n gbé fún àwọn company tí wọ́n gbé fún yìí, because pàṣẹ sọ̀rọ̀ yìí sìn company tí wọ́n gbé Osun Osogbo festival fún yìí, àwọn ni wọ́n ní any right, every right lórí festival yẹn, at least for this year. A lè sọ bóyá permanent right wọ́n fún wọn, but at least for this year wọ́n jẹ́ kó yé wa wípé àwọn company yìí ni wọ́n ní right sí every video, every picture, in fact anything that has to do with the media lórí festival yìí nínú ọdún yìí. Náà mo ń sọ sílẹ̀ kan wípé bó ṣe privatize yìí àbí bó ṣe ta yìí kọ́ ni major problem or kọ́ ni major concern tí mo ní. Bí ó ṣe wípé mo nígbàgbọ́ wípé kí wọ́n tó ṣe ohun tí wọ́n ṣe yìí, tí wọ́n fẹ́ ṣe irú kan báyìí anywhere, it's a normal thing láti privatize nǹkan àbí láti ta nǹkan gbà míì. But kí wọ́n tó ta irú nǹkan báyìí, mo nígbàgbọ́ pé kò ń ṣe ọmọ Igbo, torí àwọn tó ta kíní fún àwọn ọmọ Igbo ni. That is the most shocking part of this issue. Ọmọ Igbo ni wọ́n padà ta kíní fún. Mo dẹ̀ nígbàgbọ́ pé kí wọ́n tó lè ta kíní fún ọmọ Igbo, kò ń ṣe wọ́n nígbàgbọ́ pé kí wọ́n tó bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan báyìí, wọ́n máa gbé proposal síta. I mean, many companies, many advertising agencies, company, no máa tender proposal oníkálukú. Mi mọ̀ pé ọ̀rọ̀ mi yé yín.
any individual or company tó bá ní interest láti ra kíní yìí àbí láti bẹ̀ sí ní máa make owó látara festival yìí or láti brand kíní yẹn, any of those individual or the companies, they have to submit their proposals. Tó bá submit proposal àwọn tó fẹ́ tà fún wọn yìí àbáwọn tó wà in charge tá à ń sọ yìí, they have to go through their proposals láti rí wípé okay, kí lẹ̀yin ní plans fún festival yìí, báwo lẹ ṣe fẹ́ take festival yìí to another level, what are your plans to to promote this festival to make it more acceptable worldwide. Tó bá ti wá tó ní kákò bá ti wá submit proposal títí ẹ̀, then these people àwọn tó wà in charge yìí, they have to now consider okay, àwọn báyìí ní kí proposal àwọn ló kójú òṣùwọ̀n jù. Now ṣé wọ́n fẹ́ sọ fún wa wípé nínú gbogbo àwọn tó tender proposal wọn yìí, ọmọ Igbo nìkan ni proposal kójú òṣùwọ̀n tó? Kò yé mi ò yá mi fèyí kẹ́mi, wọ́n ní ṣé kò ṣe pé èdè ń dè wálẹ̀ Yorùbá, ṣé lè yóò fẹ́ ju èdè lọ báyìí? Ṣé wọ́n fẹ́ sọ fún mi wípé kò sí nínú gbogbo àwọn tó submit proposal fún irú project báyìí, ọmọ Igbo nìkan ni ó kójú òṣùwọ̀n láti takíní fún? Ìyẹn ìkíní. Tó bá ṣeéṣe táwọn èèyàn bá fẹ́ pè wọlé, máa fi irun òfin sílẹ̀ lálẹ́ láti pè wọlé ká lè sọ kóníkàkú lè sọ opinion títí ẹ̀ lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Now aláìyàn àkọ́kọ́ wípé ṣé ọmọ Igbo nìkan ló kójú òṣùwọ̀n láti make sure wípé wọ́n gbé kíní ilé lọ́wọ́? Nígbà tí ó wá di kankan tí mo rí, ẹ jẹ́ kí n wo bí báyìí, mo rí post ẹnìkan tí mo máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Now mo ń bọ̀ o. Okay. Ẹ ti mọ ibi tí mò ń lọ, Mr. Dutchman. Ẹ ti mọ ibi tí mò ń lọ díẹ̀díẹ̀. Now ẹnìkan kọ lórí ọ̀rọ̀ yìí, ó ní it is difficult to believe, it sounds very strange, it was totally out of place, I tried to understand it. Okay. Ọ̀rọ̀ kékeré la pọ̀, ọ̀rọ̀ tó wà lẹ́yìn rẹ̀ pé àwa nìkan la kàn gbé jáde àbí? You will find out soon. Only it's so weird that it beats amazement. I try so much to look for an excuse to rationalize this absurdity, but I could not find one. I find it difficult to fathom, much less believe that Governor Adeleke and his cabinet could be this insensitive and careless. It really beat my imagination, and I am disappointed that a government that has one's support could commit this kind of egregious error. Okay? The first insensitive act by Governor Adeleke was his interview on the BBC, where the language of communication by the Excellency was Igbo language. A governor of a Yoruba state speaking the language that his people do not understand. He did not even try to mix it with some Yoruba language. That reflects a mindset that does not give a damn about what the Yoruba people of Osun State think. I watched the BBC interview from the beginning to the end, and there was not a single statement I could understand. Okay, ẹ̀yin tẹ́ ń gbé lẹ́yìn governor, mo rò pé by the time tí màá parí nǹkan tí mò ń kà yìí, maybe you will understand better. We are all aware that he has a Igbo blood in his veins, courtesy of Lady Inena Esther Adeleke. But we are trusting that the trajectory of his father, Senator Raji Ayola Adeleke, will be instructive and guide him in his years of service as Osun State Governor. Late Isiaka Adetunji Adeleke was here before too. He never had issues of insensitivity or actions that looked like a sellout. And now, our Osun Osogbo festival is being handed to an Igbo man in Osogbo, a Yoruba city, in Yoruba state, in Yoruba land.
This is simply because we have a man we assume is one of us, but sees himself as an Igbo man. As a governor, what kind of message is he sending to us, a Yoruba, as Yorubas, that we are stupid for giving him the benefit of doubt? Okay? A purported letter signed by one Oyindamola Olukoni under the designation of media manager Osun State Osun Osogbo, which must have gone through the office of the governor, with Kabiyesi Ataoja being used as a prop, is threatening brimstone and fire over the control of information regarding the Osun Osogbo 2024. Though I find the threat toothless because it will not stand a chance in the court of law if I violate. My lawyer has assured me. But the point of concern is that as a Yoruba man whose culture and tradition is being celebrated, I have to go through an Igbo man by the name Wilson Chibututu to get the so-called permission. What a travesty. What an audacity. What a disrespect. This is a Yoruba state. If I must state the obvious, this is Yoruba city. This is Yoruba land. And this is Yoruba tradition and culture we are discussing here. I would not say because I have so many friends in this government and I will refuse to tell them the truth. This is bad policy and dangerous optics as well as consequential politics. It is disrespectful, it is insulting, it is insensitive, and it is uncalled for. It is contemptuous, very discourteous, and egregious impertinence. This is daring. This act could be characterized as what are you going to do about it? Type, but we wait to see. It is my hope that the unwise letter will be withdrawn and a public apology offered to the citizens of Osun State. Governor Adedamola Adeleke was elected to serve Osun State indigenes, not to give our resources to outsiders when our own people are in search of same, and not to speak the language we do not understand. Now, this is a line that could not, would not, should not, and must not be crossed. Our people do not like it. It is a friendly advice. Thank you. Bobagunwa Remi Oyeyemi. Lies never last, history never dies, and the truth is always constant. Remi Oyeyemi. Àwọn ni wọ́n kọ article tí mo kà fún wa yìí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Now, gẹ́gẹ́ bá ṣe ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, táwọn kan sọ pé kò lè ṣẹlẹ̀, kò possible. Ẹ ti gbàgbé pé kò sí nǹkan tí ò kí ń ṣẹlẹ̀ Nàìjíríà. Pàápàá lọ́dọ̀ àwọn ọmọ Yorùbá wa nígbà míì kò sí nǹkan tó ọmọ Yorùbá mi ò lè ṣe nítorí owó. Ẹ tún wá gbọ́ fáwọn tí ò ti gbàgbọ́ nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹ jẹ́ kí n tún gbé yín débẹ̀. Ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ lórí nǹkan tí ẹni tún sọ. It looks like it's a deal. Ó dàbí ẹni pé àṣàṣì ti ń bá àwọn ọmọ àlè yìí ká gidigidi o. Ó yá gbọ́ nǹkan tí arábìnrin sọ lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. So that since it was released, and the question that keeps coming to my head is has caused a lot of brouhaha on the internet since it was released. And the question that keeps coming to my head is, why do we have to privatize Osun? Because commercializing it this way just means a private company has come to privatize our global festival. Because to start with, Osun Osogbo is a UNESCO World Heritage Site, all thanks to our mother, Mama Adumilorisha Susan Nevenga, who made this possible, and all thanks to Olodumare also for the success. So that being said, Osun Osogbo is a public festival. It's a global festival. So does it mean it has not been commercialized enough? Okay. We have the state government. We have the Palace of the Ataoja. We have the museum and monuments, who have always been in charge of the planning, the management, the organization, and the success of this great festival. And commercialization has always been a great part of the festival. Yeah. So does it mean these bodies that I mentioned
have not been doing the needful, or they have not been doing the right thing that needs to be done to make this festival successful enough for the world to see, that we need to call on a private investor, a private company to come and handle Osun Osogbo for us. What is the Office of the Commissioner for Culture and Tourism doing? This is their office. This is for them. They are the ones to see to the planning, to the success, to the organization, to how everything will turn around, to the commercialization, not a private company. If we should let this slide, it means we are giving in that Osun Osogbo should become private. And if you talk about many more of this will start happening in Yoruba land. Ayé ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu pé gbogbo nǹkan tá rò pé a nílẹ̀ Yorùbá tó jọ wá lójú àbí tó jẹ́ nǹkan iyebíye nílẹ̀ Yorùbá ẹ̀rí pé wọ́n bẹ̀ sí ní sọ fún privatize ṣẹ́dẹ̀ mú pẹ́ẹ́nì tó bá ti lè privatize Nàìjíríà ẹ̀yin tẹ́ ẹ gbé nǹkan yẹn gan ẹ̀ nílé afford àti ṣe nǹkan yẹn mọ́ ibi tó burú sí nìyẹn o tó bá ti lè sọ fún privatize nǹkan ní Nàìjíríà that thing becomes almost skyrocket ni ẹni tó bá jẹ́ pé 10 naira lẹ́sùn kẹ́ tó lè get nǹkan yẹn tẹ́lẹ̀ tó bá ti lè privatize ẹ̀ á di pé tẹ́ ẹ̀ bá ti ní 100 naira 200 naira lọ́wọ́ ẹ̀ lè get nǹkan yẹn mọ́ ẹ máa gbọ́ síwájú. Private company would decide how things will flow at the festival. Does it make sense? Yeah. Registered and recognized media houses have always been getting tags, been getting rights from the government or from the palace of their Tauja. I don't know which one is responsible for this. They have always been getting their consent before they go for before they cover the festival. Yeah. The world we are today, everybody has become content creator. We have all become skit makers. So you mean we can't go there and film our great festival? We cannot showcase to the world. We can't showcase to our audience what our festival looks like. Come on. This must not come to stay. This must not come to stay. And come to think of it, Osun Osogbo Festival has always been a great source of revenue for all and sundry, even the state government. So what are we talking about? If you want to make money out of Osun Osogbo, as a media company, you have lots of possibilities to commercialize Osun to your own benefit, not you privatizing the old festival to the extent of trademark, copyright, the festival. No, that is not acceptable. That can never be done. Osun is an orisha of prosperity. So everyone that comes to the festival and benefit or gain one or two is one of the things that Osun stands for. One of our qualities. So she is a prosperous mother. So you can't come to turn this mother of ours, this generous mother of ours, to what I don't understand. Thank you, my sister. So, kẹ́lẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí ẹ̀yin kan lẹ̀ tí gbọ́ ṣùgbọ́n àwọn tó ti gbọ́ ẹni tó dẹ̀ ti gbọ́ tó mọ̀ pé bó ṣe rí gangan nìyẹn lady ní kankan ló ti react ọ̀rọ̀ tá à ń sọ yìí o. We have a lot of people who have reacted to this. Ìkànnì lè tí mo kà lẹ́ẹ̀kan ó gbìyànjú kí n rí fídíò ẹnìkan náà tí mo rí lẹ́ẹ̀kan kí n tún play fún yín. The problem is now that tí wọ́n bá ti lè tí kíní ìbá ti tọ́ bá ọ̀rá mi bá ti lè jẹ lọ lórí eléyìí ẹ máa expect more other ones to come. Many other things like this will happen. Ara nǹkan tá a lè ń jà fún lélẹ̀. Mo fẹ́ lè sọ wípé ọ̀rọ̀ tá à ń sọ yìí àwọn ará bí ìtumọ̀ lọ́wọ́ ń bẹ̀. Because Osun Osogbo Festival yìí sìn tí n bá ṣe mistake, it will be the one of the biggest festival tí àwọn èèyàn máa ń wá bá celebrate nílẹ̀ Yorùbá around the world. Right? Kó má jẹ́ pé another plot láti túbọ̀ sí ní máa pa festival yẹn díẹ̀díẹ̀ fún wa tó jẹ́ pé at the end of the day àwọn ọmọ onílù gangan wọn nílò òfin àti máa lọ síbẹ̀ mọ́.
because I can assure you pé tó bá yá wọ́n introduce torí àwọn tó ń ta fún yìí they want to make interest torí àwọn kan ló ti gbowó ẹ̀ báyìí sìn àwọn tó dẹ̀ ta fún láti àbí tó fẹ́ máa manage ẹ̀ they want to make interest and because they want to make interest á di pé kó máa introduce the entrance fee. It's not a bad thing. So why the government, federal government, go lower in charge kini. This thing will generate income to the federal government's pocket. Not firstly, not go ṣe pé máa kọ́kọ́ wọnú kini àkọ́kọ́ generate owó lọ sápò àwọn kan. Wọ́n ṣe wọ́n on remit the tax sort of federal government. Ṣé àní Ministry of Tourism ni àbá ní Ministry of Aviation or whatever we call it. We need Minister of Aviation. We have Ministry of Tourism and kí la think pé and aṣá ní ministry fún àwọn irú ètò báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ why tó fi jẹ́ pé a tún wá wò pé ká privatize kí ló máa favour àwọn aráàlú àwọn àdí pé anybody ẹ̀yẹ tí àrùn fi tán kàkalẹ̀ wọ́n ní if you are coming to the program ó mì pé when you go to the program even tó bá take picture ara ẹ̀ nínú festival yẹn you cannot post it on social media. That is what it means. Fine, I understand. If you take a picture of yourself at that festival, you make a video of yourself at that festival, you don't have any right to post it. You don't have a right to post that video. That's what it means. So, ṣé bá ṣe máa tún wá lajú kalẹ̀ lélẹ́yìí tí wọ́n máa establish nǹkan tá à ń sọ yìí. So, ẹ má bínú. Ṣé bá ṣe máa dájú kalẹ̀ lélẹ́yìí tí wọ́n máa sọ pé wọ́n establish àwọn agency yìí and their aim is that lóòótọ́ wọ́n lè ní good motive bóyá láti advertise Ọ̀ṣun Òṣogbo mọ̀ why ti governor fi lè sponsor agency tó wà in charge láti promote ìkíní dáadáa ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Why must it be privatized? Why must it be privatized? Mo lè sọ lẹ́ẹ̀kan anything tó bá ti be privatized in Nigeria ń bẹ̀ yẹn price any access ten get síbẹ̀ tẹ́lẹ̀ ó máa wà more difficult to get because for every businessman who invested in any business reason to invest ni pé they want to get profit. So if they want to get profit every means possible no matter how much get profit in wọn ibi tán bá wà dé ilẹ̀ Yorùbá lélẹ́yìí o. Ibi tán tún bá wà délẹ̀ Yorùbá lélẹ́yìí o wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ta àwọn nǹkan kan tó jẹ́ wọn wá tún ta sílé ṣé àwọn ọmọ Yorùbá ò sí nílẹ̀ ṣé àwọn ọmọ Yorùbá mi ò sí níbẹ̀ tẹ́ kí wọ́n lè manage ibẹ̀ yẹn ni ẹ jẹ́ kí ẹ dá mi lóhùn ṣé ẹ fẹ́ sọ mi pé kò sọmọ Yorùbá kan tó lè kò sí agency Yorùbá agency kankan abáyọ táwọn kan fi máa sọ pé àwọn làwọn build Lagos nígbà tẹ́ ẹ̀ bá rọ ọmọ Yorùbá láti hand over kí ní èrè lọ́wọ́ even ó lè jẹ́ wípé àwọn ọmọ Yorùbá táwọn náà submit proposal fún irú kíní báyìí bóyá torí pé wọn ò ní enough money láti settle yín tọmọ Igbo dẹ̀ lówó ńlá láti settle yín ẹ decide láti gbé fọmọ Igbo without considering the future repercussion of these things tẹ́ ẹ̀ ṣe yìí. Ìjọ wo la fẹ́ gbọ́n lẹ̀ Yorùbá? Ìjọ wo la fẹ́ gbọ́n lẹ̀ Yorùbá? Ṣé kò tí ì tó kọ́ ọmọ Yorùbá gbọ́n ni? Irú àwọn èèyàn báyìí sìn ara wọn sìn náà ní fẹ́ kí Yorùbá pín náà ní fẹ́ kí ọmọ Yorùbá kúrò ní Nàìjíríà because ẹ̀ ń wò pé ẹyọkan náà ni wá ẹyọkan náà ni wá ẹ̀dẹ̀ fi ń bà kan jẹ́ lójoojúmọ́. Ṣé tí gọ́vnà Adémọ́lá Adeleke bá rí ara ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá á wò pé the best person tó lè consider worthy of this contract ni ọmọ Igbo. So any ọmọ Yorùbá sì tó fẹ́ lọ sí Ọ̀ṣun Òṣogbo festival sìn ó gbọ́dọ̀ kọ́kọ́ lọ take permission lọ́wọ́ kí náà ti gbórúkọ ẹni ẹlẹ́ẹ̀kan ẹ jẹ́ orúkọ ẹni ẹlẹ́ẹ̀kan again kíní kan nwa Mbututu unda nwa Mbututu you have to go to him first or to his company. Ẹ máa wọ́n tá à ń sọ rèé o àwọn tá à ń sọ rèé o àwọn tó ń ta kíní fún eléyìí o ṣé ẹ rí wọn àwọn tó ń ta fún eléyìí o mo rò pé ẹni tó gbowó lówó àná agbádá yẹn I don't know I'm not sure
ṣé rí wọn mo fẹ́ kẹ́ lójú wọn dáadáa ní o àwọn tó ń ta fún ló wà nù white shirt àti àwọn tó wà ẹ̀ṣẹ́ àtìlélẹ̀ tó wọ fìlà red yìí náà àwọn tó ta fún nìyẹn àwọn tó wà in charge àwọn new management Osun Osogbo festival and ó ti wọ́n wà copyrighted tó débi wípé any picture any video ẹ̀ṣẹ́ àgbọ̀kọ̀ tí mo kà lẹ́ẹ̀kan any picture any video the name of that person is Wilson Chibututu àbí Chibututu whichever and orúkọ company wọn lélẹ́yìí wọ́n ní Wilson Chibututu the brand communication and marketing expert CEO of our Heritage Branding and Advertising Limited Roots and Culture Network business consultant ó ní ọ́fíìsì wọn ní Èkó ṣe ti rí báyẹn àwọn tí wọ́n ta kíní fún nìyẹn mo rí comment kan sìn Yorùbá ó ti ń ti nǹkan kan àbí Yorùbá ò tí rí nǹkan lẹ́fẹ́ sọ our politicians are sellouts. Moreover, are you sure that the governor is not the buyer? The name mentioned might just be to deceive the masses. Kò kú tó ṣe lọ́wọ́ wọn kò ju nǹkan tó máa ń ṣe lọ just to wọ́n fi yẹn camouflage wa anyway now ibi tá ìtẹ́ ń pariwo wípé bó ṣe máa túnlẹ̀ Yorùbá ṣe irú gọ́vnà yìí sì ṣe fẹ́ sọ wípé ó nífẹ̀ẹ́ àwọn aráàlú Ọ̀ṣun. Your Excellencies, I will disagree with bàbá mi Abíọ́lá Oyèbádé ẹ ṣe pẹ̀lú kọ́mẹ̀ntì yẹn èmi by now ó ṣe yẹ kí news máa ti kárí torí mo pọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti gbọ́ olóṣèlú mi kékeré bá mi pín program yìí ẹ bá mi pín àwọn tó bá lè kọ́ ọ̀tẹ̀ pàápàá kó bá mi post sórí Facebook kí gbogbo àwọn ọmọ Ọ̀ṣun lè mọ̀ pé nǹkan bábá ló ń ṣẹlẹ̀ lu àwọn lọ́wọ́lọ́wọ́ now bó ṣe mọ̀ yìí it's not even enough for us to be typing on social media pé we don't want this or we disagree with this. There must be action from the people. Ló bá jẹ́ kó mọ̀ wípé nǹkan ìgbésẹ̀ táwọn gbé nǹkan kò táwọn aráàlú lọ́rùn. Tó bá dẹ̀ sí táwọn aráàlú lọ́rùn ó ní nǹkan táwọn àwọn aráàlú gbòmí máa ń ṣe. Ẹ ṣáà ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní Kẹ́nyà lọ́wọ́lọ́wọ́. Ẹni tí táwọn èèyàn bá ti fẹ́ lù táwọn ìjọba bá ti fẹ́ ṣe àwọn aráàlú máa sọ pé àwọn ò fẹ́. Tó bá dẹ̀ sọ pé àwọn ò fẹ́ kò sí báwọn ìjọba ṣe lágbára tó táráàlú lágbára jù wọn lọ tó bá ti ṣera wọn lọ́kan. Táráàlú bá ti ṣera wọn lọ́kan kò sí bí ìjọba ṣe lágbára tó agbára aráàlú ju ti ìjọba lọ. And it is well. Ṣé is it really well? Is it really well? Pẹ̀lú ilẹ̀ Yorùbá ṣé pẹ̀lú eléyìí tó ti wà nílẹ̀ tá à ń sọ tẹ́lẹ̀ kò tí kúrò mẹ́. Ìwọ̀nba before you know it ẹ̀ tún gbọ́ pé wọ́n ta nǹkan míì láìpẹ́. Ó lè jẹ́ pé omi ibìkan náà máa ná tà fáwọn kan àbí wọ́n ná privatize fáwọn kan. Wọ́n lè ní ẹ má yẹ kó yà ẹlẹ́nu tó bá di ọ̀la táwọn Yorùbá ti challenge ilé tó ṣẹlẹ̀ yìí ẹ má yẹ kó yà ẹlẹ́nu tó bá di ọ̀la wọ́n sọ pé omi bábìjì kó wọ́n ti tà fún private company míì tó manage ẹ̀ lóòótọ́ tó máa privatize kí nígbà míì táwọn company ẹ̀ bá lè manage ẹ̀ dáadáa it is not a bad thing but ṣé ìjọba gbogbo máa sọ pé òun lágbára àwọn àbí wọn lówó láti invest níbẹ̀ láti make kíní ẹ̀ more attractive fáwọn foreigners àbí fáwọn aráàlú láti máa wá síbẹ̀ ni ìjọba lè ṣe kíní fúnra wọn náà táwọn bá tiẹ̀ tíjọba wọn bá lóró ọ̀fẹ́ ṣe bí wọ́n ní agencies tó wà in charge of all these things why tí wọ́n ṣe invest some agencies yẹn káwọn agencies yẹn lè manage àwọn kíní yẹn to attract more people. How do you want to get okay nísìnyí tẹ gbowó lẹ́ẹ̀kan lọ́wọ́ wọn yìí ṣé ọdọọdún lẹ́fẹ̀ẹ́ máa gbowó lọ́wọ́ company ni even if at that ṣé tẹ̀yìn fúnra yín bá invest síbẹ̀ ṣé ẹ̀ mọ iye tẹ̀lé rí aláìsàn òkè nìyẹn ni. One thing wá ní wípé àwọn tó sọ pé wọ́n fẹ́ ra kíní yìí lọ́wọ́ ìjọba yìí àbí tó ti ra ẹ̀ ní ká sọ àwọn tó ra kíní yìí wọ́n ti fojú view pé nǹkan báyìí náà wọ́n máa rí níbi festival lọ́dọọdún. Wọ́n ti mọ̀ pé eye báyìí náà wọ́n máa rí bíbáyìí lọ́dọọdún kó tó lè sọ fún wọn máa approach government pé àwọn fẹ́ ra kíní so wọ́n mọ̀ pé much more profit wà mẹ́fà wọ́n dẹ̀ ti mọ oríṣiríṣi ọ̀nà táwọn máa gbà láti máa fi make owó kó tó sọ fún àwọn náà fẹ́ lọ rà á lọ́wọ́ ìjọba which is tó bá jẹ́ pé àwọn tí ìjọba fúnra wọn fi sí kí ló fi ń pè àwọn
ministry tíjọba dá kalẹ̀ fún irú ètò báyẹn tẹ́lẹ̀ tó bá jẹ́ pé àwọn tó wà níbẹ̀ wà innovative táwọn náà tí àìkí wọ́n ń ṣiṣẹ́ dáadáa, they can actually do more than these people. Ṣáwọn ọmọ Yorùbá fúnra wọn ò lè manage kí nìyẹn ni? That is our own concern. Adéwùmí kí ìjọba kí gọ́vnọ̀ àti kábíyèsí ọba Àtaọ̀jà ti ìlú Ọ̀ṣun bẹ̀ yẹn kán bá wa wo ọ̀rọ̀ yìí dáadáa. Kó má di pé tó bá dọjọ́ wájú ẹ̀yìn fúnra yín máa kábàámọ̀ pé ẹ̀bá mọ̀kẹ́ máa ṣe kíní tẹ̀ ń ṣe yìí. Torí bẹ́ẹ̀ ṣe wà yìí ẹ wà ń bẹ̀ lẹ́ni ni tẹ́ ẹ̀ bá sí ń bẹ̀ mọ́ àwọn kan bọ̀ lẹ́yìn yín, kódà ìran míì bọ̀ lẹ́yìn yín, kó má di pé wọ́n máa dárúkọ ìdílé yín pé ìran báyìí ìdílé báyìí ló ta nǹkan báyìí lásìkò báyìí. Torí ọjọ́ ọ̀la ti yín á wù wá kẹ́ bá wa tún kíní ìwò. Kò sí nǹkan tẹ́ ẹ ṣe tẹ́ ẹ lè dá padà o. Kò sówó tó fẹ́ fún yín tẹ́ ẹ lè dá padà. Tó bá yẹ kó owó ni kò sówó tó fún yín tẹ́ ẹ lè dá padà. Ẹ má ta ogún ìbí Yorùbá o. Ọ̀ṣun Òṣogbo ara ogún ìbí Yorùbá ní Ọ̀ṣun Òṣogbo o. Kò wáyé kó jẹ́ pé ọmọ Ìgbò àtọ̀húnrìnwá mi ò ní single hatred fún ọmọ Ìgbò o. Ẹ má ṣì rí gbọ́ o. Pàápàá fún àwọn tabará ọmọ Ìgbò tó ń gbọ́ program lọ́wọ́lọ́wọ́, I don't have any hatred fún any tribe. Ṣùgbọ́n ohun tó bá ó dá ṣe ẹ̀rọ pé lè rí ọmọ Yorùbá tó máa ló fẹ́ lọ́wọ́ manage irú nǹkan tó jẹ́ culture Ìgbò kó wá sọ pé ọmọ Yorùbá lọ́fẹ́ bá ń bẹ̀ tó manage fún wọn. It's not possible now. It's not possible. So ẹ jẹ́ ká jọ ọ̀rọ̀ dáadáa o. Kábíyèsí ọba Àtaọ̀jà àti gọ́vnọ̀ His Excellency gọ́vnọ̀ Adémọ́lá Adeleke ẹ bá wa wò dáadáa, ẹ wò ó ṣe fọ́mọ Yorùbá. Orúkọ yín ò ní bàjẹ́ o. Orúkọ yín ò ní bàjẹ́ o. Kọ́mọ̀ bá máa dárúkọ yín nínú ìtàn tó bá jẹ́ dodo wájú, kọ́mọ̀ máa ṣépè fún yín, kọ́mọ̀ máa gégùn fún yín. Ẹ bá wa tún ọ̀rọ̀ yìí wò o. Eléyìí tèmi gbọ́ tí mo ní kí n fi tó àwọn ọmọ Yorùbá létí lélẹ́yìí o. Kí tí wọ́n máa dé sí gọ́sùn mo nígbà wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ló mọ̀ pé ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀. Mo sọ fún pé more proof wà lórí ọ̀rọ̀ yìí fáwọn tó sì ń dá òtún pé bóyá kò lè ṣẹlẹ̀ àbó ṣẹlẹ̀. Ó ṣẹlẹ̀ already, ó ti ṣẹlẹ̀. But táwọn aráàlú bá sọ pé àwọn ò fẹ́, wọ́n sì lè reverse ẹ̀. Nǹkan tí mo gbàgbọ́ nìyẹn. Tá bá pariwo síta, tá bá pariwo lórí ẹ̀rọ yìí, tó bá di pé irú fídíò bẹ́ẹ̀ sí ní trend káàkiri nsìn, ó máa kàn wọ́n gọ́vnọ̀ lára. Tó bá dẹ̀ ti kàn wọ́n lára, wọ́n á mọ̀ pé ó yẹ kó wọ́n reverse action tó ń ṣe yìí. Báwo lẹ ṣe máa gbé ogún ìbí ọmọ Yorùbá fún àjòjì? Tẹ máa ní àjòjì lẹ fẹ́ máa ní kó máa àjòjì ló máa dà láńdá ọmọ onílùú lọ́wọ́. Ẹ wá rọ ọmọ Yorùbá kankan wá kójú òṣùwọ̀n. Kò sí pòpọ́sà ọmọ Yorùbá kan tó kójú òṣùwọ̀n tẹ lè gbé kíní lé lọ́wọ́. Ó kù díẹ̀ káàtó. Mi ò ní gbà alákòókò. Èyí tí mo ní kí n fi tó wa létí ní àṣálẹ́ yìí òun nìyẹn. Kọ́lọ́run ọba kó má kọ àtúnrí wa. Orúkọ tèmi ò tí yí padà o. Ilésanmí ni mò ń jẹ́. Ẹ̀yin tẹ́ bá tí bá wa subscribe sórí channel yìí, ẹ bá wa subscribe kẹ́ lè máa rí update mi tó bá tún wáyé. Tó bá dẹ̀ tún ní nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yìí, àtúnwá sí etí ìgbọ́ wa. Ẹ ṣé. Kó tó dìgbà tá ó tún padà pàdé, mo gbàdá ládùúrà wípé ọ̀sẹ̀ tá fẹ́ mú yìí ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa. Gbogbo àdáwọ́lé wa á yọrí sí dáadáa láṣẹ Elédùmarè. Mi ò ní àníṣọ́ jù báyìí lọ. Kó tó dìgbà tí a tún yọ ọ̀fẹ́ àti pàdé, ó dàbọ̀.